Ẹ kú dédé wòyí ní gbogbo ibi tẹ́ tí ń bọ̀ wá. Orúkọ tèmi ni Fadilat Olamide. To my right here is Mr. Idris Olatunji, and to his right is Rafiat Olanwumi. Kí là ń ṣe bíbá ilé ni gan-an? Today we want to discuss a fẹ́ sọ nípa hookup and slay mama. But before we go, kí ni Yorùbá hookup and slay mama? To me, ṣé hookup ṣó ní Yorùbá ṣá? Kò sí nǹkan tí kò ní èdè Yorùbá, àti wípé ìsọwọ́ sọ pé hookup àti slay mama oníkálukú ló ní ẹwà èdè tiẹ̀ ní Yorùbá, ní Haúsá, ní Ìgbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So fún ti tèmi mo máa sọ wípé hookup dàbí àwọn tó ń ta adùn ara wọn láti fi gba owó jáde fún ara wọn. What if you put it like this? Àwọn tó ń fabẹ́ jẹun. Like it means you go directly to the point. Kò ní ká máa fọ̀pá pọ̀lọ̀pọ̀lọpọ̀ ejò. Adùn ara wọn, kí ladùn tó wà lára obìnrin tó ju abẹ́ wọn náà lọ? Kò sí. Mi ò tún lérò pé ó wà o. Okay. Ojú òun ṣe adùn tóbìnrin ń tà o. Tá bá ní ká wò láti perspective tọ̀dọ̀ mi, hookup, slay mama and the likes, orúkọ kan náà ni gbogbo wọn. So they just term it to different meaning. Aṣẹ́wó kan náà ni gbogbo wọn, kò jù bẹ́ẹ̀ lọ. So that means we can even put runs into this topic. Yes. Exactly. Yes. Runs, hookup, slay mama, aṣẹ́wó kan náà ni gbogbo wọn. Ẹ kí wá gangan ni ìyàtọ̀ tó wà láàrin gbogbo wọn. Kò fi bẹ́ẹ̀ sí ìyàtọ̀ púpọ̀ láàrin wọn ní títí tèmi, because tá bá ní ká fojú inú wò, gbogbo wa náà la mọ̀ nǹkan tí wọ́n ń pè ní hookup. Tá bá dẹ̀ tún ní ká fojú ìdàkejì náà wò ní slay mama àbí nǹkan kan, gbogbo wa náà la mọ̀, but ìyàtọ̀ péréte náà ló wà níbẹ̀. Tèmi bá máa sọ pé bẹ́ẹ̀ ni o àbí bẹ́ẹ̀ kọ́. Àmọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀. Lábẹ́ bó ti yóò wù kó rí, there is supposed to be a difference between the two. Okay. You cannot be a student at the same time be the teacher. To me, I think the slay mama, they are the teachers to the hookup. If you are going to talk about slay mama, that means you are going to talk about those cross dressers. Those who are dressed around this, they will said they are slaying. Exactly. Me too, I can slay in my own husband's house, slaying to my husband. And they can be slaying without doing hookup. That's what I'm about to put out. Pé kíkẹ́gẹ́gẹ́gẹ́ ni nǹkan tó mú wọn yàtọ̀ síra wọn. After the explanation of hookup and slay mama into our Abinibi language, can we go about the reasons tó jẹ́ pé àwọn kinní tó ṣe pọ̀ láwùjọ wa, tó jẹ́ pé àtọmọdé àtàgbà ló wá sọ di ojú iṣẹ́? Like some don't even think of doing other things aside hookup. Tó bá jẹ́ ní kìkìdá tèmi, ojú kòkòrò, ọ̀kánjúà, ànítẹ̀lọ́rùn, olè, nǹkan tí tó fà nìyẹn. Torí téèyàn bá ní ìtẹ́lọ́rùn, èèyàn á mọ̀ pé kò sí irú iṣẹ́ yòówù téèyàn lè máa ṣe. Èèyàn á mọ̀ pé téèyàn bá ṣiṣẹ́, èèyàn máa rówó than having it at the back of our mind that téèyàn ò bá ti ṣe hookup, èèyàn ò lè rọ́nà lọ. Tá bá dẹ̀ wò, there are a lot of people tó jẹ́ wípé out there tó jẹ́ wípé they feel like ọ̀rẹ́ mi lo mọ́tò iye báyìí, mọ́tò 70 million, of which bàbá tó bí lọ́mọ gan-an Kò ra kẹ̀kẹ́. kò ra rú ẹ̀. So pé èmi náà fẹ́ nírú ẹ̀, èmi náà fẹ́ ní connections. There are various ways, various reasons in which people venture into hookups. Brilliant. Like for instance, the other time mo lọ sí Èkó where it was a cool party, but why me seeing those lady, I already know that this lady must be selling something. Starting from their mode of dressing, their selling points, their starting points. Seriously. So because there was she was like, hello chief,
how far? Kìnìkan, like turning with her body, but to my surprise, it was like ìgbà tí tó máa wave ọwọ́ ẹ̀, mo kàn rí kọ́kọ́rọ́ keyless, mo kàn rí ní ọwọ́ ẹ̀ ni pé you have something like this and then you still believe that if you can't do hookup kò síṣẹ́ mi mọ́. Téèyàn lè ṣe. Ó tọ́ ní ṣá. But tá bá tún ní ká tún fi ojú mìíràn wò, ẹgbẹ́kẹ́gbẹ́. Ẹgbẹ́kẹ́gbẹ́ nígbà míì, ó máa ń jẹ́ kí ọmọ oníbìí níran kó di ọmọ aláìníbìí, aláìníran tó bá dé ta. Ìwọ tí a ti kọ́ ní ìdílé Mùsùlùmí, tó jáde láti ìdílé Mùsùlùmí, tó jáde láti ilé Kristẹni, tó fi ẹ̀sìn kọ́ ẹ, tó fi ìwà kọ́ ẹ, tó bá wá dé school tó kẹ́gbẹ́kẹ́gbẹ́, tó bá àwọn èèyàn tí ò yẹ kó bá rìn, kò sígbà téèyàn ò ní padà ṣe nǹkan téèyàn ṣe. Ẹgbẹ́kẹ́gbẹ́ yẹn dẹ̀ wá leléyìí, it's just because they want to live extravagantly. Ọ̀rẹ́ mi wọ Gucci, èmi náà fẹ́ wọ̀. Ọ̀rẹ́ mi wọ Fashaz, èmi náà fẹ́ ṣe kí ni, èmi náà fẹ́ wọ̀. Ó ń lo mọ́tò, exactly, èmi náà fẹ́ lo mọ́tò. Láti ibẹ̀ lọ, wọ́n wá wò pé okay, ọ̀nà wo làwọn lè gbà láti lè fi get àwọn nǹkan yìí táwọn ò rí. From there, they start the hookup things. Ọ̀rẹ́ alpha now, introduce me to someone, kìnnìkan, and kẹrẹkẹrẹ wọ́n á máa múra wọn lọ títí tó fi máa wà expose, tó fi máa wà àti ibi ìkan ẹyọ kan ló ti máa di méjì, ló ti máa di mẹ́ta. Fọ̀rẹ́ mi hàn mí, fọ̀rẹ́ ẹ̀ tún hàn mí títí. Ẹgbẹ́kẹ́gbẹ́ òun náà tún jẹ́ nǹkan tó máa ń jẹ́ kí àwọn nǹkan burúkú yẹn kó pọ̀ sí ní àwùjọ. Tá bá ń kọ́ ọmọ wa, ká kọ́ lẹ́sìn, ká kọ́ níwà, ká kọ́ ní àwọn nǹkan tó máa mú ṣe tó bá dé ibi tó ń lọ, tó bá dé school, tó bá dé ibi tó ti ń kọ́ṣẹ́, tó bá dé ibikíbi ìyówù. Ẹ understand nǹkan tá à ń sọ. Yorùbá bọ̀, wọ́n sọ wípé àgùntàn tó bá bájá rìn á jẹ ẹ̀gbẹ́. And under that aspect of group, maybe moving with people that innovate or initiate them into that lifestyle. But do you know what? Yorùbá sọ wípé agbépo lájà ò jalè bí ẹni tó gbà lọ́wọ́ ẹ̀. Ẹni tá kọ́ níkà tó ṣèkà ni. Ìkà ti wà nínú ẹ̀ tó fẹ́ ṣe. Àmọ́ lọ́dọ̀ tèmi o, ẹlòmíì ò déédéé máa ṣe. Some don't just venture to this act. Some they think they did not have that thinking of initiating something else to benefit themselves. Ó ti lérò pé kí n lè fi mú ẹbí àti ará kúrò nínú ìṣẹ́ àti ìyà jẹ́ ń tara mi. Nǹkan tó dẹ̀ tún máa ń fà tẹ́lẹ̀ máa fi ń wo ibi tó ti wá pé ìran mẹ́ta ń tòṣì. Tẹ́lòmíì ò bá rẹ́ni tọ́ sọ́nà. Do you know sometimes when you have good upbringing, it doesn't matter pé you will do good in your life. Yes, exactly, you are right. Even if you don't have good upbringing. I have a friend that used to say, ọmọ pastor ló máa ń dẹ́ṣẹ̀ jù, ọmọ àfáà ló ń hùwà bújù. Though it's not a good thing to say, but when we look into our society today, we will see there's some things that happens. So when you think about the background of that person, tó hùwà yẹn, you feel ashamed for that person. But then ní òde tìjú fún rẹ̀. I know someone. Ìgbà tí mo kọ́kọ́ mọ ọmọ yìí, ọmọ tó lẹ́wà tó dáa ni. Imú rẹ̀ ò jọ Mùsùlùmí, kò jọ Kìnrinkáyé. All of a sudden, a ti parí 300 level tàbí ká wà ní second semester 300 level. Ó kàn change. Ìwọ tó ń lo iPhone tẹ́lẹ̀, kí ló kan jù àtó tún mú ẹ dé? Lẹ́yìn iPhone, kí ló tún kù? iPhone náà ni. Nǹkan tí ò wá yé mi nu. She's already using iPhone. All I know is that she changed her circle of friends. Àwọn tó ń bá rìn yàtọ̀. Ṣàdédé ni mo rí pé ẹgbẹ́kẹ́gbẹ́ ó bẹ̀rẹ̀ sí ní rú. Mo ṣàkíyèsí yẹn, mo á pe àwọn tó ẹjọ́ rìn pé, excuse me, don't you notice the change in your friends? They're all like, no, she's still the same person they know. No, she's not the same person. Maybe she's thinking of something. You should just ask her why she's lean. She's like this before. Lean. She's getting lean. Wọ́n ní okay o, ó dà ní pé ó pààrọ̀. You know, students we aláwọ̀ ọ̀rọ̀ kan tá máa ń sọ pé ó pààrọ̀ ọkọ. Àṣé kò ń sọ ọkọ ẹyọ kan ló pààrọ̀. Ó ti ní àwọn ọkọ
ó wá jẹ́ pé ó di àsìkò dánwò kó tó máa sáré wípé I need to cover up with my school work. My education. Irú àwọn yẹn ń sìn ṣé mọ̀ pé kò ń ṣe ibi tó ti wá ló jẹ́ kó ṣì wà o. Ǹjẹ́ wọ́n lè sọ pé àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ ta òṣì dànù from their they want to change their background, though that's not the next thing to do, it's not an option, but what if they see it as an option? Ẹ wo Ọlámídé, ohun tí ò dáa kò dá ló ń jẹ́. Gbogbo wa wà níbí báyìí lónìí, àlá ní sílẹ̀. Bẹ́ẹ̀ kò séèyàn tó a lè sọ wípé ayọ̀ bẹ́ẹ̀ ebi ò pa wá. Right. Tí ènìyàn bá mú iṣẹ́ lókùnkúndùn tó fi àwọn ata àti iyọ̀ tó bá yẹ kó wà níbẹ̀ tó bá fi sí, Ọlọ́run máa ń bless èèyàn látara bẹ́ẹ̀. Kò dìgbà tó bá ṣe lo ìdí ẹ̀ fún gbogbo aráyé tó yá fún eléyìí tó yá fún eléyìí k'Ọlọ́run tó sọ wípé ọ̀nà ni. Ọlọ́run ọba gangan mọ̀ wípé nǹkan tó ń ṣe ó dáa kó tó fàlùbáríkà sí. Èyí tí ò bá wá dáa tó fàlùbáríkà sí fún ẹ, a jẹ́ pé ibi tó ti ń rówó yẹn wọ́n ń fún ẹ ọ̀nà àìtọ́nà dẹ̀ ni. So nǹkan tèmi kan mọ̀ ni wípé nǹkan tá a bá ń ṣe ká ṣe dáadáa, torí mo mọ̀ pé lọ́jọ́ kan Ọlọ́run á fi iṣẹ́ yẹn á fi bless wa, á fi yìn wá, tá a dẹ̀ máa rí èrè tó pọ̀. Okay, let's say ẹ jẹ́ ká mú àwọn èèyàn kọ̀ọ̀kan lóbìnrin ká fi ṣe example. Let's take from those celebrating Ọmọ́tọ́lání, Ẹ̀kẹ́hìndé. Tá a bá tẹ̀ wá sọ pé okay o, àmọ̀dí wọ́n ṣe hookup o, ṣé a lè tọ́ka sí àwọn ẹnìkan ní gbogbo àwọn celebrity tó wà, àwọn tó ń ṣe art yẹn, tó ń ṣe misuse àwọn tó wà lórí entertainment ìtàgé, ṣé wọ́n lè tọ́ka sí, wọ́n lè sọ pé Ọmọ́tọ́lání Jọládé, ṣé wọ́n lè sọ ìwà ìbàjẹ́ kan tó ti wù pé ó ti gbé bàbá aláyé kan rí ní ìgbà yẹn, ká fi wé àwọn tó wà ní àkọ́kọ́ èèyàn kan rí nígbà yẹn, ká fi wá wé àwọn tó ń ṣe eré orí ìtàgé yẹn nísìn àbáwọn celebrity yẹn nísìn. I understand. And at the end of the day, that woman, she's a woman of honor. Kò séèyàn tó máa sọ̀rọ̀ ẹ̀ tí ò ní sọ̀rọ̀ ẹ̀ ní dáadáa. Bẹ́ẹ̀ni. Pé Akẹ́hìndé kinní kan, ó ń try, báyìí ló ṣe ń ṣe, bó ṣe make owó ẹ̀ lélẹ̀. And she's even role models to some. So some people, imagine of what happened some months back. Ọmọ ẹ̀, her own daughter, ó lọ sí beach, half naked, àwọn aṣọ tó máa ń wọ̀ lọ sí beach òun ló wọ̀ lọ, bikini ló wọ̀ lọ. Ó dẹ̀ react, Ọmọ́tọ́lá ó dẹ̀ react sí aṣọ tó wọ̀ wípé òun ò fẹ́ máa rí aṣọ yẹn ní ara ẹ̀ mọ́. Wow. If actually she wants to remain her own daughter. Báwo ni ò bá ṣe dáa tó kó jẹ́ wípé àwọn òbí bí wọ́n ṣe ń treat àwọn ọmọ wọn nìyẹn. But exactly, to my own perspective though, òun ni wípé Ọlọ́run máa ń lọ alábòsí lára, bóyá yóò túbá, bóyá yóò yíwà padà, bóyá yóò tọrọ àforíjì. But tí Ọlọ́run bá gbá alábòsí mú kò ní bọ́ láéláé. So to buttress everything up, there's some parents tó ń pé tán bá rí tọ́mọ lágbájá wọ ṣòkòtò ó dáràn, àmọ́ mo ti wọn nǹkan tó ń ṣe lẹ́yìn odi kan mọ́ kí oníkálukú kó sọ́gbà ẹ̀ ló dáa. Ǹjẹ́ a lè sọ wípé àwọn ajíṣebíabo, that the English knows as the cross-dressers, like I mean people like Bobrisky and James Brown, though I don't know the pronoun to use for them, let's just shift that place. Ǹjẹ́ a lè kà wọ́n mọ́ slay mama? Torí tí màámi bọ̀dá mi Bobrisky bá máa introduce ara wọn, she will say big mommy of Lagos, their mommy, the happening in Lagos. So for her to believe that Lafija local lifestyle, àti pé láwọn kan tí gbèsè ayé ẹ̀ dùn mọ́, ṣá lè kà wọ́n mọ́ hookup ní àbí slay mama? Kò jẹ́ kankan nínú méjèèjì. Kò jẹ́ kankan nínú méjèèjì. Torí eléyẹn tiẹ̀ ó gbìyànjú láti tún ara ẹ̀ dá to his or her own standard. So gbogbo nǹkan tó ń ṣe yẹn nísìnyí, ṣé obìnrin ló ń bá sùn ni
àbí Àbọ́kùnrin. and then ọkùnrin ni Ọlọ́run dẹ̀ ó tún rẹ̀ dá olóbìnrin ni ṣé ṣó máa bímọ and báwo ló ṣe máa bí ọmọ yẹn so òun ló mọ ìdí tó fi túnra rẹ̀ dá ní up to that. Our own belief, our own perspective, but the way she wanna be. Dúró slay mama bí mo ṣe wà yìí mo lè decide láti máa múra máa wọṣọ máa ṣe lọ sí party kí n máa slay on my own kí n dẹ̀ má ṣe hook up. I know, but do you know Yorùbá ní bá bí mo ṣe wà yìí náà bá ṣe rìn ní láṣepọ̀ ni but bí mo ṣe wà yìí náà mò ń slay ṣé mi slay ẹ wo mí náà. No, it's not about slaying. Slay yàtọ̀ sí slay yàtọ̀. Let's get it. Ẹ máa gbọ́ yes. àwọn nǹkan wà slay tó wà nílé ọkọ wà slay tí ò bàbá ń dágbé ìyá ń dágbé slay ìyá ń dágbé bàbá ń dágbé slay òun là ń sọ nípa òótọ́ ni. And then tá a bá sọ̀rọ̀ pé okay o mo ń wọ aṣọ tó dáa mo lọ sí pátí mo ń jayé káàkiri kò sí bẹ́ẹ̀ ó ṣe rìn sí sàkání irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí àwọn tó máa jẹ́ àwọn tó máa jẹ́ kó display tí ò ní rìn pẹ̀lú ẹ̀ tí ó fi jẹ́ kí iṣẹ́ yẹn kó mú ní òkùnkùn ó ti yé mi ó ti mo understand. So what do you think we can do to curb this hookup of a thing in the society? Ṣé a lè sọ yìí pé àìníṣẹ́ lọ́wọ́ employment there are people tó jẹ́ wípé they still have that employment but they believe like pé mi lè ṣiṣẹ́ 30,000 mi lè ṣiṣẹ́ 50,000 what mi ju ìyẹn lọ it's more or less like ọmọ 17 years tó ti bẹ̀rẹ̀ sí ń ṣe ìyàwó ìlú tó dẹ̀ bẹ̀rẹ̀ tó yẹ pé owó tó kọ́kọ́ máa rí nígbèsè ayé ẹ̀ maybe he got like 5 million ó dẹ̀ ná 5 million yẹn ó bẹ̀rẹ̀ and ó parí ẹ wá sọ yìí pé ẹ fẹ́ máa fi ṣe 50,000 lọ he will look at you like are you mad again. Ṣé you dey whine me ni? Ṣé you dey whine me? So that's just ṣé a lè pè ní employment ṣá. Síbẹ̀ náà kò sí nǹkan tá gbára Ọlọ́run ọba ọ̀ka we can still eradicate it. Báwo la ṣe máa ṣe. Even tí a bá tẹ̀ wá lè as in tí a bá lè eradicate ẹ̀ pátápátá a sì lè ṣe kí ó reduce to some level. A lè ṣe okay ní àkọ́kọ́ employment opportunity náà wà níbẹ̀ tí àwọn ìjọba wa bá gbé ètò iṣẹ́ kalẹ̀ kódà tí ò bá fúnni lówó púpọ̀ tó bá ń fúnni ní owó díẹ̀ a máa rẹ́ni tó jẹ́ wípé owó kékeré ó ti tó ju kó rí owó ńlá lọ. Ẹ̀dùnà hookup yẹn èló náà ń gbà níbẹ̀ 5,000 10,000 ẹ jẹ́ kí n sọ fún yín 5,000 10,000. No. I don't to my own perspective I don't count that as hookup. Ṣé o tọ́? Do you know there is class to everything? Even you understand? Okay. So there's some they call them Instagram babes. Hookup is a wide field on its own. That means there is money in it. That is why. But let me bust your brain. Ẹlòmíì wà tó jẹ́ pé kò ṣe pé kò ní owó lọ́wọ́ ní ayé rẹ̀. They are okay in their own, but should I say the inability to stay in one place? The ojúkòrò láti explore nǹkan tó yẹ kí n explore. And you know, female genital of a things. Àwọn kan ní tàn bá dábẹ́ fọmọ ó máa ṣe ṣìnà ọmọ tó bá máa ṣe ṣìnà ṣe ṣìnà. But do you know àwa ti wá rò pé lágbájá lówó kò yẹ kó lè ṣe hookup. Ṣé mọ̀ ìbàjẹ́ tó wà lára lágbájá lára ẹ̀ tẹ́lẹ̀ tó máa mú lọ ṣe nǹkan tí kò yẹ kó ṣe tó fi ń rìn ìdọ̀tí. To me the solution is kọ́lọ̀mbà àwọn ọmọ wa. Torí Yorùbá ní ẹni bá lọ́kòókò ẹ̀ tó yè ló gbọ́n jù. Òun ló mọ̀ lọ. Ọlọ́run ló dẹ̀ ń báyàn lọ. You can't just say I groom my kids to the way I want them to be and they are groomed. Excuse you?
this generation, this century that we are, if you did not, even if you groom them, fi wọ́n lọ́lọ́run lọ́wọ́, kọ́lọ́run má ṣì wá lọ́nà. Yes. There's some they have the opportunity to do whatever they have. They are from a good background, but they are still in this thing. You know what? Even at a point, you just be like, is this the same century? We are always a kid. Ṣé o pín gbà kan tó bá bí ọmọ ọdún mẹ́wàá, ọmọ 18 years old ní oúnjẹ, and that girl or boy tó wá rẹran sórí oúnjẹ, the seller might follow the baby, the kid home, pé who sent you food of this amount? Or who sent you food tó fi rẹran sórí ẹ̀? Oúnjẹ tó pọ̀ tó báyìí. Thank you, but now nobody cares where you get it. Nobody cares of your source. In àsàn tó bá sì lè náwó. Nǹkan tó ṣe kókó ni wípé ní ìdílé oníkálukú, as in from your own family, from where you're coming from. From your own family, from my own from my own family, kí ìyípadà kó bẹ̀rẹ̀ láti ilé oníkálukú. Ó túmọ̀ sí pọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ amọ́kùn. Olókè lẹ̀ ń wò wọlẹ̀. Kó bẹ̀rẹ̀ láti ilé, yes, láti ilé oníkálukú. Tó bá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiẹ̀, ọ̀dọ̀ ti tèmi, definitely nǹkan kan máa jáde láti bẹ̀. A kàn lè kó gbogbo wa jọ lẹ́ẹ̀kan náà ká máa sọ pé ó yá o, ẹ má ṣe hookup mọ́ o, ẹ má ṣe slim mama mọ́ o, ẹ má ṣe kinní kan mọ́, kó possible. But láti ti ọ̀dọ̀ tèmi, kọ́mọ mi, kọ́ àbúrò mi, kọ́ ẹ̀gbọ́n mi, kó lè fún èmi gangan ní ìsinmi. Kí ẹ̀yin náà kọ́ wọn bẹ́ẹ̀, kó lè fún ẹ̀yin náà ní ìsinmi. Káwọn náà kọ́ wọn bẹ́ẹ̀, kó lè fún wọn ní ìsinmi. Àti ibẹ̀ lọ, á tún wá máa organize wọn. Tí wọ́n bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tó máa jẹ́ kínú wọn tutù, ẹ ka Bible fún wọn. Lóòótọ́ gbogbo ẹ̀ là ń ṣe, but tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ náà tá a bá stop, tá a continue láti máa ṣe láti ọ̀dọ̀ ti tèmi, ọ̀dọ̀ ti tẹ̀yin, mo mọ̀ pé changes ó máa ṣẹlẹ̀. Then from ibẹ̀ náà ká tún lọ síbi tí àwọn ìjọba wa wà. Ètò ìrànlọ́wọ́ ká ṣe fún wọn. Okay ká tẹ̀ ní pé ẹ jẹ́ ká wo abroad. They are schooling at the same time they are getting money. If they are schooling and they are getting little, wọ́n lè fi kan ṣe nǹkan kan. Ẹ tó wá ti ká wọ abroad yẹn náà overseas. Tán bá bímọ owó ni. Ẹ bímọ gan lásán wàá gbowó tí wàá fi máa tọ́jú ọmọ ẹ̀. Ìwọ tó jẹ́ ìyá gan wàá gbowó tí wàá fi máa maintain ní ọmọ tó bí. Gbogbo àwọn nǹkan yẹn, ẹni sùúrù, gbogbo àwọn nǹkan yẹn tí wọ́n ń rí ló ń fi wọ́n lọ́kàn balẹ̀ tí ò fi jẹ́ kí gbogbo àwọn ìwà ó wà níbẹ̀ o. Àmọ́ kò pọ̀ tó àwọn ọ̀dọ́ wa níbí báyìí tí ò fi jẹ́ kí wọ́n expose ara wọn sí nǹkan tí ò yẹ kí wọ́n expose sí. Ẹ imagine tàbí pé wọ́n sọ pé àwọn Africans, àwọn ọkọ wa ní Nàìjíríà, àwọn ọkọ wa ní Ghana, àwọn ọkọ wa tó bá dé overseas níbẹ̀ yẹn tí àwọn òyìnbó bá gbá wọn mú, wọn ò wá sílé mọ́. Torí wípé wọn ò rí ìranù oríṣiríṣi ṣe. Tó dé mọ̀ pé àwọn ọkọ tàwa tó jẹ́ aláwọ̀ dúdú yìí wọ́n dà ń bẹ̀. Wọ́n mú wọn sílẹ̀ ní wọ́n sáré mú wọn lẹ̀ pé mi ìrè lè ṣe, wọ́n mú wọn sílẹ̀. Ẹ understand? Ẹ jẹ́ ká fi àǹfààní lẹ̀ tí àwọn ọmọ wa lè jẹ. Tí àwọn ọmọ wa bá ní àǹfààní oríṣiríṣi tí wọ́n lè jẹ, kọ́ rí níbí báyìí, kọ́ rí níbí, wọ́n á lè rorí wọn pé mo tẹ̀ rí opportunity kan bíbáyìí, ṣé mo lè ṣe lè yàtọ̀ sí kí wọ́n máa tara wọn láti fi jẹun. Tí a bá ń sọ̀rọ̀ pé kí òbí kó bá ọmọ wí àbí ká bẹ̀rẹ̀ advice àbí bá ṣe máa tọ́ ọmọ ká bẹ̀rẹ̀ láti ilé. Ṣé ọmọ tó jẹ́ wípé òun ní sanwó ilé tí ìyá ẹ̀ ń gbé, òun ló ra mọ́tò fún bàbá ẹ̀, ṣé irú òbí bẹ́ẹ̀ ṣó lè lẹ́tọ̀ọ́ láti bọ́mọ yẹn sọ̀rọ̀ wípé iṣẹ́ tó ń ṣe yìí kì í ṣiṣẹ́ tó dáa? Kí kọ́lọ́run kó ṣàánú wa. Àmín. Thank you for that point. It's a solid point. Àfi kọ́lọ́run ṣàánú. Àánú Ọlọ́run ni kó lé gbogbo wa bá, torí bàbá ní àtọwọ́ bọ kíní ìjú bó ṣe yẹ lọ. You will not have anything. At the end of the day, you will just see that it's some parents that actually push their kids into it. Let's be candid. Yes, ó tọ́ ni. Àwọn òbí mi náà ló ń
ó ṣàrí ọmọ ìyá lágbájá Ó ó ra mọ́tò fún lágbájá ó ra mọ́tò fún tàmẹ̀dò ọmọ yóò ìwọ náà ò lè ṣe ṣàgbàfọ̀. gbọ́ ó ń kaṣọ wálé so Ẹ̀dẹ̀ àwọn rójú òbí míì náà prefer kí àwọn ọmọ wọn máa ṣe nǹkan tí wọ́n ń ṣe ọ̀nà méjì náà ló pín sí òbí tó bá fẹ́ kọ́mọ ẹ̀ ṣe kó máa ṣe lọ bọ̀ òbí tí kò bá fẹ́ kọ́mọ òun ṣe tó fẹ́ kó ṣe rere lọ́jọ́ iwájú yàtọ̀ sí hookup ká tún wá ọ̀nà míì tá a sọ náà ni pé ká máa fi ọ̀rọ̀ Ọlọ́run ẹgbẹ́ báíbù fún wọn ẹsọ Quran fún wọn àwọn nǹkan tí àwọn òjíṣẹ́ Ọlọ́run bá ti ṣe nígbà yẹn ká máa fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ kéte ṣe dandan a kàn ń yà lọ ibi tá à ń lọ jìnnà ibi tá a máa yà ló pọ̀ jù a rí àwọn èèyàn ńláńláńláńlá tó ti ṣoríire àwọn pastors tó ti ṣoríire àwọn àfáà tó ti ṣoríire àwọn politicians we have lawyers we have doctors we have engineers tí wọ́n dẹ̀ ṣe hookup let's use them as an example èwo làbọ̀rọ̀ máa ṣe lọ ẹ wo Moses ẹ wo Jordan ẹ wo Muhammad no àwọn tájọ ń gbègbè yìí gangan àwọn yẹn gangan ní ká fi máa ṣe example fúnra wa so we can be like them at the same time and understand in conclusion so then ìbá bàjẹ́ Tony the woman whatever you do is at your own end. That's just it. Whatever happens to me, I will face the music on my own. The laws, the prophet, my parents. Díẹ̀ ni tí wọ́n ń bẹ̀. Ọmọ díẹ̀ ni tí ń bẹ̀. Oníkálùkù ni ó kà sùn wá. So, I think this will be all in this episode of My Perspective. Meet you again next time at the same location. Thank you.